As you come here, I don't carry and come. Better information, superb advertisement. We no get the right far. Oh, to get update and get informed. Oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV. Now we be the best information carrier. Give me another talk. Baba, thank you very much. This is brilliant. This is brilliant. Today, we saw the politicians hailing the president, President Tinubu, that he has been doing vehemently great, that is approaching the people in the diaspora, approaching the other countries in order to invite them for investing their money in Nigeria. And today, like you earlier said, sometimes when we came for interview that the portfolios of the judiciaries is leaking. And today, we do not have judiciary because judiciary is in the hands, in the pocket of the politicians. And a country that hasn't a good judiciary system, will anyone come from abroad to invest their money in this area? What is your take on this, sir? Thank you, sir. Yes, sir. Thank you, sir. I so much like you as my brother. You will only remain my brother. Thank you, sir. You are too concerned on things that never concerns you. When you look at the president of Brazil, when they sent him to jail, it was in my prediction book here that man is still coming back to rule Brazil. He ruled Brazil. The letter he sent to me is in the office. To what? To... Then when you look at Venezuela president, then I told him the other time that he should step down. But he should look for somebody that is loyal, who can hold Venezuela. Hugo Chavez. He now gave it to his own person. Since then, America cannot break that country. They fought tooth and nail. Venezuela still remains. Then when you look at it, even the day and the time it was to die, I predicted it. The angel revealed it to me, and I passed the message. When you were talking about judiciary, we have the three arms of government. The three what? The three arms of government. Yeah. And when there is, sorry sir, when there is war in the city, can you build a market? No. Okay. When there is a war in the city, there is war in Onitsha, in Aba, in Lagos, or in Ore. Can you set a wedding date? No way. And then what are you talking about judiciary? When the head is bad, when the head is bad, the tail will be rotting. Do you remember Deuteronomy 28 verse 1 to 4, Deuteronomy 28 from verse 30 to the end? He said, if you deliberately hearken to the voice of the Lord, this is how it's going to be. Then when you look at what he said, Proverbs 16, only when you believe you know more than me, and you set your mind like this, during the time of your whiskey, till today, no good judge, no good lawyer, no good... All the lawyers are now politicians. They were looking for where to be House of Assembly Speaker. So automatically, what do you want them to be there? When they saw what is in the hand of Fashola? Fashola was a lawyer. He has never won any case in court. But he joined into the politics, he joined his big brother. Then he now become a governor, a minister, and everything. Do you think a lawyer that finished the time of Fashola will want to stay in the court? No. So that is it. Then how many people has been arrested since you left University of Lagos? How many people have they court martial? Look at on the death row. A lot of people look at the other man in Ibadan who killed the Celestial young accountant. They've given him to be killed by hanging. That is the man that has hotel in Ibadan. Yes. That one is there. Then Evans has been given to be hanged. Then Pastor King, a host of them like that. If there is judiciary in place, all the governors are supposed to have signed, but they went there to go and settle those governors.
So they cannot sign it. In America, when you are to die by hanging, they will give you the date and the time, and that's good. So even the Bible supported death by hanging or beheading, or even as some area where Sharia was good. So when you look at what we're doing now, it's very, very simple. The question you ask, we cannot get a good governance when the governor is corrupt. What do you expect the chief justice of the state to be? He has to play to the tune along with the governor. Look at all the land in Ogun State. Some families has bought everything up. There's no land in Ogun State again. Wọ́n ti pín mọ́ra wọn lọ́wọ́. Lọ́pẹ̀ lọ́wọ́ governor. If a sitting governor is buying a jet, kí ló wá expect from the chief judge of that state? Oh no, àwa bó ṣe máa rówó tiẹ̀ ní máa is question tó bèrè yìí lé díẹ̀. Bó ṣe máa rówó tiẹ̀ náà ló ń wá. Sir, was it the same way Awolowo did it? Yes, Awolowo too was not too plain. Okay. And there was a time when they now go through all the schools in the western area. We got cocoa from Ondo. We got cocoa from Ileoluji. We got cocoa from Idori. We got cocoa from Ilesha. We got cocoa from Okeibo. Where we now counted the primary school around that area. The primary school around the Jebu axis alone. That means Awolowo is biased. That means Awolowo is what? Is biased. He has his own fault. No, all human beings cannot be permanent and cannot be perfect. Awolowo is not God. I'm not giving him a query, but that's what I saw. And I'm not young then. I saw the whole thing. Then what brought Cocoa House to Ibadan? That's to say, that's where he has been training. That's where he was grown up and everything. Cocoa House can be in Akure. Cocoa is founded. We found cocoa mostly in Ondo State. That's the land that's good for cocoa. But why would we now take Cocoa House to Ibadan? Why? Because Awolowo will be he will really try to administer it very well. But those are fought too today. Then you remember the pandemonium and the trouble between Awolowo, Akintola, and the rest of them, and all his friends. Awolowo is too plain to be fought. That's why all the people that work with him, Akintola and everything, they say, sir, if you are talking in this way, if you want this thing to be in this way, you cannot be president. And when Gowon brought him out of prison to buy the brain of Awolowo, so that Awolowo can help him after the Civil War, which he did. And you see, when Awolowo wanted to vote again, 81, 82, 83, Obasanjo was there to block him. So that is the reason why judiciary, the executive, and look at the civil servants, all the dagger they have already put on the body of the country. The first person that killed this country are the civil servants. Level 1, level 2, level 3, level 4, to level 500. Wow. And all is about stealing. What are they doing in Alausa? Nothing. What are they doing in Okeleu? Nothing. What are they doing in Sunshine State? Nothing. And they're taking free salary. Later they will change some of them to permanent secretary. All on these people's money. So, brother, to have a good judiciary, you cannot box when you are stealing. You could be a ward, you could be you may have 10 medals. You could be Attorney Joshua. If the situation is not right, you know what I'm saying? They will not be able to do all these things. So in anything you want to do, the judiciary cannot be fine now. Because when the head is bad, there's nothing the tail can do. The tail will rot in. And you see what Tinubu did in Lagos by using Oshibaju and the rest of them the other day. Even that was in the judicial system in Lagos State. We have 4 sisters of the same mother, the same father, and they were what? They straightened the justice system of Lagos State. That was when Tinubu was there. These are part of the work Tinubu will do. And it's going to fix it. And it will say everybody will be happy at last. If we are still alive. Sir, thank you very much, sir. This is also brilliant. Like you said earlier, I want to know your opinion, your spiritual opinion about the tax reform system that's going on here. There was a speculation that 500 naira
will be paid at the pump point of every filling station on a 10,000 naira fuel board. Sir, and at the end of the day, they said they want to use it to repair our roads. Yes. And put things in. Yes, and the toll gate and everything. And now we are looking at it that the money they were borrowing, and they were distributing, sharing among themselves. Sir, let me be candid. They were not able to make use of this money for repairing road, taking care of some of these things that are on road. Now subsidy was being removed sometimes in about 2 years ago. No accountability yet for 2 years that so amount of money has been realized in from the subsidy remover, and it's going to be used for so project in Nigeria. Though we heard about Badagry to Sokoto's road and Coastal Island to Calabar road, we are looking at it that should this be the first thing to come up, and then with the dragging and the problem we have everyone is having today as a result of all these policies, will this one be appropriate again to be taking 500 naira on 10,000 naira fuel pot? Your opinion, Papa? Thank you very much. The man you gave the car, you see, when you wanted to employ a driver, then they will come to your office. When they come to your office, they check everything that is around you. Then the man who has 10 years experience on the road, and the person who has 2 years experience, and somebody who has just finished a school of driving, which one are you going to employ? The one that has 10 years experience. Okay, thank you. We have employed the right person. Either Counterfeit or Jenny Tinubu is the right person now that can fix all these things. Because of Dangote, one person, which Obasanjo, destroyed all the toll gates that we wanted to build now with billions. Dangote, because of Dangote trailer, because Obasanjo has a share. You know what I'm saying? Because of Obasanjo have a share, yes, sir, in that company. In Dangote, in Dangote cement factory and everything. Then they now decide to remove all the toll gates. They knock it off. He says some people are using the money for what is not right, this and that. You know Obasanjo himself. Kò fẹ́ kẹ́nìkan ga lẹ́gbẹ̀ẹ́ òun rárá. Ẹnu ó ní ẹ̀tanú yẹn ó wà nú ẹ̀jẹ̀ Ìgbò ni. You know Obasanjo is from Anambra State. Ẹ̀jẹ̀ Ìgbò nìyẹn. Bí o bá ní ṣọ́ọ̀bù ní Kòròdú, bó jẹ́ òde ayé, bó jẹ́ anywhere, tó bá ń ta bọ́tà, tí Ìgbò mẹ́ta bá ti ṣí ṣọ́ọ̀bù sẹ́gbẹ̀ẹ́, automatically o máa kó gbà wọlé. Wọ́n ò lè gbà kó ga. Tí Ìgbò mẹ́rin bá lọ kọ̀ọ̀kan wá ní China ní 81, 82, 71, nígbà tí wọ́n bá máa wá dé, wọ́n bá ṣe jọ lọ kẹ́rù yẹn sínú kọ̀ńténà wa, tí wọ́n bá dé kò tó ń retí ẹrù wọn, Ìgbò mẹ́rẹ̀ẹ̀rin méjì ló máa kù. Wọ́n ti pa méjì ara wọn. Then Igbo náà ló ń ta kidney ẹ̀ ní Indian ní time Buhari, time Goodluck Jonathan. Time Goodluck Jonathan náà ti ń ta ni wọ́n ti ń ta kidney wọn. So automatically tó bá bá Igbo tí ó bá ẹran èèyàn lọ́wọ́ ẹ̀ tó ń jẹ má bu. Then ojúlódà ti Yorùbá náà pápá tí ò tí ì di carnivorous animal, because nǹkan ogun ò tí ì délẹ̀ ní àfààní ọmọ ẹ̀ tó kú wọlé àyàn. Because it's in the book of 2 Kings 6 and 7. Ó nígbà tó gun nígbà tí èèyàn dé wọ́n bẹ̀rẹ̀ sí jẹ ọmọ ara wọn. So I'm not saying what has not happened before. So question tó wá béèrè. Yes, sir. Lórí ọ̀rọ̀ tax, mo dẹ̀ dúpẹ́ torí ó jẹ́ èèyàn burúkú. Ó yẹ kí Nàìjíríà mọ̀mọ́ ṣe máa mú ẹ torí kan tẹ̀mí sọ. Ní London, kí ni wọ́n gbójúlé? Taxation. Bora duty free tó ń jáde kúrò ní London. Tó bá ra wine, wọ́n máa yọ owó ẹ̀, wọ́n máa yọ tax. Bí o bá páàkì mọ́tò, wọ́n níbì kan wà tí o gbọ́dọ̀ gbé wa mọ́tò gbà, o máa san tax. Then tó bá ra omi ní London, o máa san tax. Tó bá ra aṣọ, o máa san tax. So automatically, báwo la ṣe fẹ́ grow láì tax anything? Dèdè bá ní wọ́n máa kó jẹjẹ́ kó tẹ̀ ṣìgbà náà kárí. Ṣé bówó la fi tún refinery ṣe? Ṣé bí refinery yẹn
wọ́n ti tà Good Luck Jonathan wọ́n ti tà then Yar'Adua ló rà padà àbí kò yẹ ẹ́ sìn Tinubu ti tún ṣe òmòye bálẹ̀ tá à ń ṣe lójúmọ́ a lè dúró ti refinery Dangote wèrè ni Dangote is an epilepsy person oníwárapá ni Dangote ọlọ́dẹ orí ni Dangote òwèrè ni Dangote lọ́wọ́ cement tí wọ́n tà ní Kútọ́nù cement Dangote ní Kútọ́nù ó less sí ti Nàìjíríà lọ́wọ́ cement tí Dangote tó ń tà ní Sierra Leone tó ń tà káàkiri Nàìjíríà ní Dangote fún okùn mọ́ lọ́rùn gbogbo cement gbogbo nǹkan ẹ̀ ló wọ́n kú dẹ́nìkan tó ń bá lọ́nsìn MRS filling station yẹn ó sì máa ṣe before election pé kí wọ́n wá gbépo láìsanwó tòró fẹ́ fi ba ìbò Tinubu jẹ́ ibi méjèèjì ló ń jẹ sí ó dẹ̀ ti lọ ṣe meeting tó máa ba yí ẹ̀ jẹ́ ní February March ní UAE wọ́n ti pè lọ ibẹ̀ ló wọ́n àti Trump ti pàdé níwájú president Saudi Arabia ṣùgbọ́n Ọlọ́run retí wọn Ọlọ́run dúró dè wọ́n ibikíbi tó máa ti fẹ́ implement ẹ̀ wàhálà máa dé bá wọn because àti ní Nàìjíríà gidi rí àṣẹfẹ́ ní Nàìjíríà ni nísìnyí wọ́n ní tí mọ́tò bá gbáyàn tó bá mọ́tò ẹ̀ insurance wọ́n ti ṣe láti aláwùsá wọ́n ti ṣe níbi tí wọ́n ti ṣe mọ́tò ẹ̀ so tó bá jẹ̀bi third party insurance social insurance wà á múlẹ̀ a lọ tún mọ́tò ẹ̀ ṣe tí o bá lè tún mọ́tò ẹ̀ ṣe ọjọ́ wo láti rírú ẹ̀gbẹ́ then bàbá àti ẹ bàbá àtẹ̀mí bàbá ẹni tó wá láti Àwórì àti bàbá Oǹdó tó ga ju gbogbo obìnrin tó wà mí kì í ṣe gbogbo ògbà ni bàbá ẹ lè gbé kẹ̀kẹ́ jáde lóńdó ní 1963 ní 1954 wọ́n ti gba kẹ̀kẹ́ nídìí bàbá àwọn àti ìyá ẹ̀ máa sá lọ lé ni because kẹ̀kẹ́ yẹn ò ní insurance kò san owó kẹ̀kẹ́ Awólọ́wọ̀ lo pọ́lísì yẹn náà ó dẹ̀ ṣiṣẹ́ Dennis ni wọ́n sí àti gbépo parí ẹ̀rí bí mo ṣe bèrè ń sinmi ẹni pé wọ́n ti rí ẹ lábẹ́lẹ̀ wọ́n ti rí ẹ láti jẹ́ta pé kó wá bá wọn sọ̀rọ̀ wọn darí ń bí ayé ẹ̀ ọ̀yọ́ sá. mi ò kúkú mọ̀ wọ́n. ayé ẹ̀ ọ̀yọ́ sá. bàbá mi ẹ kúkú mọ̀ pé mi ò mọ̀ wọ́n. bọ́ọ̀wù ẹ̀ kò gba bribe kò gba rìbá kò tún gba yẹ̀rì lọ́wọ́ wọn kò sí wàhálà. ìgbà tí wọ́n pè mí yìí sí ẹ̀rù ti ń bà mí. hallelujah. nígbà tí Tinubu gbogbo ọ̀nà tó lọ sájà tó ṣe tó gèètì sí ṣé o ti ríbi tó dáhùn bẹ́ẹ̀. they are maintaining the place. ó ti experiment kan tó fẹ́ ṣe ó ti lọ Brazil ó ti wọ mọ́tò lójú títì ó ti lọ sí France ó ti lọ everything wọ́n ní ẹ jẹ́ kó ṣe kan tó fẹ́ ṣe ẹ jẹ́ kó ṣe kan tó fẹ́ ṣe wọ́n lóbìnrin fẹ́ lọ bímọ lọ́sípítù ẹni kan gbé flask tí ẹ̀ dání wọ́n dẹ̀ bá mú fóònù nọ́mbà àti síìmù ẹ̀ ṣé onílẹ̀lẹ̀ tó fẹ́ lò nù kan méjèèjì ó fẹ́ lọ ké ni àwọn bímọ láìsí títa ríro ẹ jẹ́ kó ṣe sá tàbá rẹ epo yẹ ká san tax tàbá ra táyà yẹ ká san tax àìmọye company tó wà ń lu yìí tí wọ́n register company tó wà ń lu yìí àdéhùn àgbéga country lẹ́jọ́ bá rántí àìmọye hospital tó wà ní north ní Kaduna ní Jos ní everything federal hospitals gbogbo owó tó ń generate ẹ̀ àwọn emir ló ń pín àwọn emir náà ń pín fún láti bí ìlọdẹ Kaduna kó má lè sí toll gate dẹ́n báwo la ṣe fẹ́ tún títì ṣe níbo náà ti fẹ́ lọ mọ́wọ́ tó fẹ́ fi tún títì ṣe ṣọwọ́ ta bá rí lórí ẹ̀pà àbí orí darí lórí ewúrẹ́ àbí orí darí ní màálù tí Hausa kan ta màálù 8 million tó ń ta màálù 2 million 5 million màálù 30,000 tẹ́lẹ̀ ṣé Hausa yẹn san tax tó ta màálù tírélà mẹ́wàá sẹ́kọ̀ọ́ ẹ jẹ́ consultancy ẹ jẹ́ consultancy ẹ níbi ní sá. yes sir ìbẹ̀rù tá a ní ni wípé. ẹ má bẹ̀rù kankan wọ́n máa lò dáadáa. sir we are looking at. mo ní wọ́n máa lò dáadáa ìwọ tí lóyún náà kó tó ọmọ rú ọmọ tó fẹ́ bí. ẹ̀bẹ̀ tá a fẹ́ bẹ̀ yín pé kẹ́ bá wa bẹ̀ ìjọba torí pé it's more or less like ẹ súnmọ́ ìjọba jù wá lọ. irọ́ ìṣòro pé sórí ibi tó ti tún bẹ̀rẹ̀ ẹ̀ sìn mi ò súnmọ́ ìjọba o fẹ́ kó handcuff sọ́wọ́ mi bí mo ṣe ń bọ ẹsẹ̀ ẹni máa fi sí. ńgbà tẹ́sán fún máa gbé mi lẹ́ẹ̀kan. because gbogbo o ti máa rù kan ìlú yìí sórí jù kọ́lọ́ má jẹ́ kí ìlú yìí pa ẹ́. àmì Jésù Kristi. bàbá ẹ ṣe púpọ̀ bẹ́ẹ̀ a ṣe mọ̀ pé bẹ́ẹ̀ ṣe lọ wájú lọ́pọ̀lọpọ̀ ń tẹ̀lé yín lẹ́yìn
tí a bá ń sọ nípa masses gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn nígbà kan rí pé àwọn tí ìjọba ti impoverished tó ti febi pa ni wọ́n pè lórúkọ masses, and so nísìnyí masses ń bẹ̀rù pé pẹ̀lú àwọn ìjọba tá ti ṣe tó ti rí tó ti wọ́ kọjá nínú orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú èyí tó wà lẹ̀ tó sì jẹ́ terrain èyí tó ti lọ, especially irú ìjọba bùbù tó ti lọ nígbà yẹn lọ yẹn Buhari, a rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Then alàgbà Tinubu lòun máa bẹ̀rẹ̀ láti ibi tí Buhari ti stop, so kó má jẹ́ continuity èyí tí ṣe ìyàpọ̀mọpọ̀mọ ètè tá a jẹ nígbà yẹn nígbà Buhari òun la tún fẹ́ continue. So gẹ́gẹ́ bí ẹ̀yin àgbà ṣe sọ pé ẹni máa yán ẹ̀pà fún ètí ṣàfọ́jú ó gbúdọ̀ máa súfèé. Ó yẹ kí President Tinubu kó máa jẹ́ kí àwọn ìlú mọ̀ àwọn nǹkan wọ̀nyí ó ti lè ṣeéṣe kó dọ̀tún la tó fẹ́ ṣe, kó ti rí pé wọ́n ti plan gbogbo nǹkan ti tán, yes a fẹ́ ṣe nǹkan báyìí, a bá everybody a bá wọn lábo, kò ní sẹ́ni tó máa antagonize tàbí sọ̀rọ̀ kùbákùbé lórí ohun tó fẹ́ ṣe. Ṣùgbọ́n àwọn nǹkan yìí ò sí, we want transparency sir. Transparency. Thank you, sir. Now, ṣé kí n shock yẹ. yes sir. By God grace, níwòyí next year, anybody will be able to work in the hospital. Wow. Láti ro oògùn, láti ṣe test, láti ṣe dialysis tó wù. Ṣùgbọ́n ẹ̀mí sọ fún mi pé gbogbo hospital ní báǹkì máa wà nú ẹ̀. Then wàá sanwó ní báǹkì ń bẹ̀, wàá mú tẹ́là ẹ̀ lórí tébù ń bẹ̀. Bẹ́ẹ̀ náà ni tógèètì máa tó bẹ̀rẹ̀. Then bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ tó lọ sí school tó máa tún gba bursary. Then gbogbo àwọn arúgbó ṣe bójú ẹni Maina tó kó owó àwọn pensioner wọ́n mú wọ prison owó wájú báyìí ó tún gbẹ̀yìn jáde. Then ojú ẹ náà ni Malami tó lọ ra mọ́tò jọ fún àwọn èló ní sálárì Malami. Then tó bá dẹ̀ tún wọ́ lọ again Funtua tí wọ́n fún ní the biggest park ní whole Nigeria, wọ́n ló fẹ́ ṣe park òun ló wọ ara ẹ̀ lọ hospital tí ò padà. Then ẹnu dìgbà tó ń já ọ́fíìsì Abba Kyari, then wọ́n bá election 2013 23 wọ́n bá ń bẹ̀ pé òun ló máa gbàjọba lẹ́yìn Buhari, ó fi kú ṣe ìfàjẹ́ COVID pa. Then gbogbo wọ̀nyí má wọ́ọ̀rì ṣòdìyẹ wa nǹkan tí mò ń try láti sọ ni pé Naba, when you look at the book of 1 Kings 21, then 1 King 4 to 6, then 1 King 25, then when you look at the book of 1 Samuel 21:13 to the end, only David ṣe bí wèrè. David ṣe gíní ó ṣe bí wèrè nígbà tó ta dé, ó ń da itọ́ lẹ́nu. Ó pretend pé bí ẹni pé wèrè lòun. Then àdẹ̀yìn wá ṣẹ̀yìn bọ̀ ó kó gòjá ó tún wá padà di ọba. Tinubu ti rí gbogbo kinní wọ̀nyí tán kó tó débẹ̀. So nǹkan tó ń dùn gbogbo ìlú sí ni pé wọn ò lè bá Tinubu ṣe meeting, wọn ò lè pé wọn ò dẹ̀ lè gbé portfolio owó jáde kúrò l'Aso Rock àbí kò yẹ ẹsẹ. Then automatically wọn ò mọ plan ọ̀la, wọn ò dẹ̀ mọ nǹkan tó ní fún wọn lọ́la. Ẹ̀rù ń bà wọ́n. Ọdún méjì tó rú Lagos State a fẹ́ bu yẹ̀pẹ̀ Èkó jẹ, bọ̀ lẹ́yìn ọdún kẹta gbogbo kan bẹ̀rẹ̀ sí rọrùn. Ó ti wà ní talent ẹ̀, ó ti wà ní kíni, ó wà ní talent Tinubu. Tinubu is a gifted child. Ó jẹ́ ọmọ ọ̀tọ̀. Because when you look at the Bible, Matthew 25:14 to 30, 1 Corinthians 12:4 to 11, Romans 12:6 to 8, then 1 Peter 4:10 to 11, then Proverbs 18:16, Matthew 19:26, then Matthew 25:29. Then that's about talents, the gift and his talent. Then when you look at Matthew 2:1 to 10, you get what I'm saying? Yes. He's gifted. Ẹni sùúrù ọdún lára àwọn èèyàn tó ti kó mọ́ra yìí o wọ́n ṣe ń jalè, ṣùgbọ́n the next dispensation àwọn tó wá láti America ló máa invite tó máa bá ṣèjọba o. Then a máa gbé this most expensive House of Assembly àti Senate a máa mú kan nínú méjèèjì nínú ìjọba èkejì ó máa ṣòfin.
dẹ́wọ́n dẹ̀ tó máa ṣòfin ẹni tó bá ti kọjá 70 kò ní gbé àpótí lélẹ̀ tó ń lọ yìí ẹ̀ṣẹ̀ tí wà sá. then lẹ́yìn yẹn again tí Tinubu bá gẹ́gẹ́ bí nǹkan tí Màlẹ́kà ń sọ yìí ó lè sọ fún wa wípé ẹnikẹ́ni lẹ́yìn Tinubu gẹ́gẹ́ bí òfin a ṣe 5 years then gbogbo àwọn governors wọ́n máa ṣe 1 time ìgbà yẹn la lè rówó kójọ o ìgbà yẹn lówó lè gún o ẹ wo nǹkan tí governor Ọ̀yọ́ fẹ́ ṣe ó lóun fẹ́ kọ́ another state house òun fẹ́ reform state house tí ò yẹ kó rí bẹ́ẹ̀ tí ò yẹ kó kàn án bí a ṣe máa ṣe flour mills bí a ṣe máa ṣe ibi tó ń ti ṣàmàlà bọ́n ṣe máa ṣe gbogbo ìlú ẹ̀ka máa rò so automatically kò ṣe bẹ́ẹ̀ o so automatically nǹkan tó sọ gbogbo ẹ̀ ni ó máa bọ̀ sí the new Nigeria ó ti wà unfolded ó ti sílẹ̀ sùúrù lágbọ́dọ̀ ní ṣe bẹ́ẹ̀ rántí ìsìn ó ní iye tó ń ta àlùbọ́sà ní London tẹ́lẹ̀ then tó bá dé America ń sìn tó bá dé Canada tó bá dé everywhere mọ́ ṣe dé ní kò sẹ́yìn tó ń fi trọ́ọ́lì lọ rajà mọ́ o wọ́n lọ ń ra nǹkan tó bá fẹ́ sè lẹ́sẹ̀kẹsẹ̀ ni o ó ti dàbí àwọn tó ń gbé Kòròdú o nǹkan tó bá tà fún wọn ní Kòròdú náà máa jẹ o wọn bá àjí wọn lówó wọn ní wọ́n dàbí wọn ní kò lọ sí Kẹjà àwọn àrùn mọ́nú ọlọ́kọ̀ wọ́n ra kínní yẹn náà bẹ́ẹ̀ so ó ti rí bẹ́ẹ̀ lọ́hùn àwọn Nàìjíríà tó kọjá àyè wọn tó wà lọ òyìnbó wọ́n ti wá tẹ̀rù wọn bí o wọ́n ti fi ń sanwó mọ́gẹ́jì tọ̀hún o generally ní tálẹ̀ o generally ní tálẹ̀ o iye tó ń ra petrol lọ́hùn ní Dublin ní Canada ní London tó bá ṣe sówó Nàìjíríà gbé tiwa mi o màálù tó sanra àti tí yóò sanra when you look at Genesis 40 Genesis 41 Genesis 43 and 44 he said everything ó ní ìwọ tó rí ìran yìí ni kò jòkó tiwa wọ́n sì máa create àyè fún wòlíì ní the next second time Tinubu we have to get an office wòlíì láti lá ní office Aso Rock Ọbásanjọ́ ló fẹ́ create ẹ̀ fún mi tẹ́lẹ̀ bó tó yẹ kí Tinubu ronú pa ẹ̀ sìn kálàfà wà ń bẹ̀ kí muslim kí wòlíì wà ń bẹ̀ tó dágájíá nítorí pé next year lọ́hùn a gbọ́dọ̀ gbàlejò rádaràdá síbí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ lẹ́ẹ̀kan ń sìn òní báwo ló ṣe fẹ́ wá invest síbí mi ò digress yẹ kí down question ṣe rí tí a bá débi tá a ti fẹ́ yàgbẹ́ ìdí àṣì ó ní mechanism tiẹ̀ àbí kò yẹ ẹ́ sìn then again tí a bá débi tí gbogbo laws yìí ṣé o rántí pé àwọn kan ṣe wá invest in telecommunication system nílùú yìí then kò tó wá rántí pé nínú ìrìn àjò ń sìn telecommunication system ó máa tẹ́ before 2027 torí Elon Musk ó ti ń takàn lọ́wọ́ ń sìn wifi tí tàbá ti ṣe síbí yìí ń sìn 200 houses around here can use it yes so a ní túra data lọ́wọ́ Mike Adenuga mọ́ Adenuga ní tó jẹ́ the second richest man or third richest man fourth richest man àsìkò tó eléyìí tó jẹ́ ti tó ìyẹn ń bọ̀ so bẹ́ẹ̀ lọ́mọ̀ sí ti wọ Nàìjíríà wọ́n ti ń ta already then again nígbà tó wá ní àwọn investor tó bá fẹ́ sọ̀rọ̀ ń pa yẹn gbogbo ìrìn tí Ọbásanjọ́ rìn nígbà tó wà president tó lóun lọ pé àwọn investor wá èèyàn mélòó ló wá. ìbẹ̀rù yẹn náà ló wà. nísùrù lẹ́yìn yẹn wọ́n padà Àtíkù ta gbogbo tó wà nílẹ̀ ní táìmù yẹn Àtíkù lóun tún padà bọ́ sí òun tún wá fẹ́ tajà ilé bàbá òun tó kù sórí pé kò ní lè wọ́ bí aláàárọ̀ bá ló máa da fún Àtíkù alálẹ̀ máa ní kò lè dá Jésù so automatically a ní Àtíkù mọ́ kò sí nǹkan tí dàda ẹ̀ òmùgọ̀ tún lè rúlu wa mọ́ nílùú yìí lágbára Ọlọ́run òmùgọ̀ kò ní jẹ́ kí ni kò ní rúlu wa mọ́ so when you look at what we doing and where we going ó tún fi yé wa ó tún sọ fún wa nínú ìrìn àjò yìí sìn àwọn investors máa wá tọ́lá àwọn investor Ayọ̀dèjì is an investor ìyá Oǹdó tó dúró sẹ́gbẹ́ bí ọlọ́bí bodyguard is an investor then àwọn tó wá láti Àwórì they are investors when you can have a farm in Àwórì mechanized farming that can feed 10,000 people investor today we out here àwa invest káwọn àlejò tó wá then they should give us a neighbor environment
àwọn tó ń yá ní owó ní báńkì ní Bank of Agric àwọn tí ò lónìí Bank of Agric máa laná láìpẹ́ because jìbìtì pọ̀ jù ń bẹ̀. jìbìtì pọ̀ ibẹ̀ ni jìbìtì ń gbé. Then lẹ́yìn civil servant ó kù àwọn tó wà ní Bank of Agric àwọn tó wà ń lo òyìnbó tó fẹ́ lówó wọ̀nyí gidigidi wọn ò fún wọn. Then gbogbo àwọn tó gbowó látọ̀dọ̀ yìí sìn nínú ẹ̀rọ àti rí coma wire tàti rí gbogbo ẹ̀ ṣebí coma wire kì í ṣe kì í investment ni but mo wá láti lóyìnbó ibi náà ti ṣe. So these are the things we want in this area. Ara àwọn kan tí a ṣe kí ni tí a fẹ́ nìyẹn. Dẹ́tà bá la ń retí èèyàn kó abáyé tún lè bàbá ẹ̀ ṣe apẹ́kún tó lè ṣe lé tó ń jò yìí o wọn ò ní í ṣe o èyí ẹ̀sà torí àwọn tó ń bọ̀ yìí náà tó bá ti kéré wọn máa kó lọ sí ìlú wọn ni o. I need plenty investors. Tó bá dé máàlì tó ń ṣe nílẹ̀ Ìgbò tó ń ṣe mọ́tò Innocent ó wà bẹ́ẹ̀. So jẹ́ kó ṣe mọ́tò tí Nàìjíríà lè lò tí ò ní bátìrì tí Elon Musk bá wá jẹ́ kó wá invest sí Kano kó wá invest Ondo State kó wá invest sórí omi ṣe bómi náà fíìlì lẹ́kọ̀ọ́ yìí tó bá yá wọ́n ti máa lọ fíìlì omi ní Port Harcourt wọ́n ti máa lọ fíìlì omi náà ní Ìgbọ́kọ̀dá because àti rí sample lẹ́kọ̀ọ́ àwọn investors ti ń wọlé tó bá ń wọ plane tábàjọ ń lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan wàhálà àwọn òyìnbó lórí flight wọ́n pọ̀ jù tẹ́lẹ̀ eléyìí tí wọ́n wá last Tuesday BA tó gbé wa àwọn òyìnbó tó wà ńbẹ̀ wọ́n wọ first class o business class economic class premium economy yes because wọ́n ní nǹkan tó fẹ́ wá ṣe then plant permutation go to Ìjẹ̀bú-Òde go to way to Ondo State àwọn èèyàn ti invest sa kí la tí need ń ṣe oúnjẹ la need oní tó oúnjẹ bá ti tán nínú ìṣẹ́ eléyìí tó kù ṣe kí ni ó kù ṣe o so the investors are coming and they will come we need Dunlop other people would have been doing tire for us we need to bring Dunlop back Michelin back Tinubu should work on that and then they should encourage the people of Niger Delta people of Ondo State people of Ìjẹ̀bú-Òde to plant more rubber to plant more what? More rubber. Not palm tree alone. And how many investors do you have in Malaysia? They took our palm kernel down there in 1976. And today they are using the red oil to do as the engine oil in their car. They were using it to fly a plane. They were using it to do a lot of things. We should invest on that. Even we don't pray for anybody who will take our raw materials out of this place. And we should work on Ajaokuta. We needed Ajaokuta at all costs. To do Karim, to do a lot of things. And then we need the bitumen. They should not give it to Dangote alone. The bitumen is supposed to start now. That is the area. But Dangote is our problem. Sir, of recent time, I read in an article that says that uranium was found in the north. That by the time they will start exploring it will yield Nigeria $15 trillion. They now said they discover another bitumen extension in Ondo State that will yield the state $17 trillion. Sir, these are the new discovery, just like you have stated. Now, if these mineral resources are put into work, will each state be autonomous to handle them by themselves, or are they going to be handled by the federal government? Let us thank Tinubu government for the subsidy they removed. Okay. No governor is owing anybody now. Okay. Kò sí governor tí ò rówó ná yàlùyàlù bíi ti ju ti tẹ́lẹ̀. That's what the benefit of removing the subsidy. Then what he said, if the River Basin Authority should come back, and then now power has been given to the local government, so automatically they are going to weaken the center. Then the bitumen in Ondo State will be for the people of Ondo State. They will only pay part, which Samfara has experimented that greediness is one of the things we're supposed to do. He said the gold they are seeing in Samfara is for the people of Samfara. You know what I'm saying? Yeah. Because the Bible was telling us that your talent will make way for you. That means if what you find in your state too
will make yes, put it on your table. Because when you look at the book of Proverbs 18 verse 16, then Hebrew 3 verse 13, Luke 16 verse 10, then 2 Samuel 7 3, then Matthew 25 19 to 26, then Matthew 5 14 to 16. Then it said, whatever you get from the place. Why is everybody want to run to Abuja to go and be senator? It's because of the salary. It's because of the salary. And that's why they can kill their mother to buy their father, because they wanted to win an election. Those days, because when you get to London, when you get to America, when you go to Canada, if they wanted to develop a Papa land too, they will build a population, they will build a police station there, they will make road there, they will put stores there, they will put factories there, people will go to the place. They will put it on a big board. 10,000 people are living here. Then after that, they will build house again and be selling those houses. We should put more money on housing. You should put more money on the housing. Then this tax, the property tax, will unfold a lot of things. A lot of people will get house in a cheap money, cheaper price. Because there is an Igbo man who is a senator, who is a member of House of Assembly and everything, who ran to Lagos to have 16 houses. So now they will take, yes, with the tax, you will be able to tell us how you made this money. Then, not paying the tax, you will sell it to some of the tenants there. Likewise, the Yoruba who stole from Abuja. And look at what is happening of recent. When Oshibajo was talking tautology on the pages of the newspaper, when they were even spreading Oshibajo, former vice president. Yes, that is preaching that Nigeria they should try and be their brother's keeper and take care of the little they have and do this and that. I said, shame Oshibajo. Very shameful. Oshibajo need to do. Oshibajo need to do. Ẹni kúkúrú bìlísì ni. Ẹ̀wọ̀n tó bá ti kúrú bí ẹ̀yìn bí gbogbo wọ̀nyí ẹ̀rú máa ń bá àyàn àti bá wọn díìl. Ó ti bẹ́ṣù jẹ́, ó ti bá síwí jẹ́, ó ti bá gbogbo wọn jẹ́. Àwọn kúkúrú wọ̀nyẹn kẹ̀lé wọn máa ń láìkó owó, wọn dẹ̀ máa ń láìkó obìnrin. Àwọn obìnrin tó drum tó ga. Then o tó wá láìkó owó mọ́ tiẹ̀. O tún contest ẹni tó gba mọ́tò àlòkù ń di ẹ̀. Tinubu tó gba mọ́tò àlòkù nídìí Oshibajo tó gbé tuntun sí ní judiciary system ti teacher tó sọ de èèyàn tó bẹ̀rẹ̀ sí relevant. Then náà ṣe wá padà wá sí. Ó láwọn gọ́ọ̀mẹ̀ntì wa òun ṣe vice president òun ṣe pastor Sunday kò tẹ̀sẹ̀ tó lọ sọ́dọ̀ ẹ tó gbà kó rice kúrò church rẹ̀ ó ṣe wá sọ́ọ̀sì pé Nigerian pastors ó pẹ̀lú àwọn tó pa Nigeria ṣé Ọlọ́run dá pastor ni àbáwọn olè ló lọ rún àwọn ọmọ bẹ̀ tó náà ṣe pastor. Kò sí pastor ilé church náà fi jẹun ló wà ń di ẹ̀ but àti ìdìbẹ̀. So nǹkan tí yóò mọ̀ ń sọ is that the investors will come and they will perform. So don't worry, don't panic. Aráàlú kan fọkàn balẹ̀. Mo ti sọ tẹ́lẹ̀ pé ẹ lọ fọkàn balẹ̀. Tinubu ń ṣe ohun tó lè ṣe, Ọlọ́run dẹ̀ máa fún ṣe. Ó yàtọ̀ sí àwọn Operation Feed the Nation. Ó yàtọ̀ sí ti Murtala. Ó yàtọ̀ sí ti Gowon. Ó yàtọ̀ sí ti Ọbásanjọ́. Ó yàtọ̀ sí ti gbogbo wọn pátápátá. Tinubu dá yàtọ̀. Bàbá, ẹ ṣe púpọ̀ fún àwọn ìdáhùn tó ní kìnnú tí ẹ ń dá wa lóhùn yìí. Now, nígbà tẹ́ ẹ sí ńlẹ̀ mo ṣe ń bọ̀ wá síbi tí pásítọ̀ yìí o torí ó jọ mí lójú gbà tẹ́ sọ pé kò sí no pastorship. Now, ó wà nínú ìkànnì àwọn questions tí mo fẹ́ béèrè pé ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ la rí lónìí ní Nàìjíríà. They are just taking advantage of us. Taking advantage of us. Yes. Because of idleness ni. Idleness ló lé àwọn èèyàn débi tó ń wà yẹn. Tí ọ̀yà yìí ló máa fi sọ̀rọ̀ pé òun reverend òun pastor. Idleness is that. So kò sẹ́ni tọ́lọ́run pè tó rán níṣẹ́ yìí. Bàbá. Yes sir. Ní tọ́lọ́run bá fẹ́ pè é gbogbo àdúgbò ló máa mọ̀. Gbogbo àdúgbò ló máa ṣe kí ni? Ló máa mọ̀. Then church is not the problem. Church is not what? It's not the problem. Láyéláyé. Àwọn èèyàn tó wà ń bẹ̀ ni problem. Then irú àwọn pastor èèyàn when you look at Ezekiel 34:10 only don't ever pastor my people again. Don't pastor my what? My people again. Only because I heard you are making them. Nígbà tó olùṣọ́ àgùntàn ní girlfriend mẹ́rin sáyé akọrin. Láàárín àwọn ọmọ ọjọ́ ẹ̀ tó kú náà ti mú méjì wọlé. Olùṣọ́ àgùntàn ti ní hòtẹ́ẹ̀lì ibi tó ti ń pàdé wọn nígboro. Olùṣọ́ àgùntàn mi adé láti ìlú òyìnbó yìí. Adé sọ́tẹ́ẹ̀lì lẹ́kọ̀ọ́ kò tí ì lọ sí Ìbàdàn.
ó ń fọwọ́ ra àwọn obìnrin nídìí àti kébé káàkiri ẹjọ́ sà kí níbo la iṣẹ́ wo náà gbéràn àwọn èrè tó fi gbómi parí. So that is it, sir. Thank you, bàbá mi. Yes, sir. Nígbà tẹ̀ sí ń lé sà. Yes, sir. Àwọn kankan ṣẹlẹ̀ níbí. Ọọ̀ni of Ifẹ̀. Wọ́n yan alàgbà kan as ọ̀kanlọ́mọ of Yorùbá land. Para tí Aláàfin of Ọ̀yọ́ yóò dáhùn. Ó lóun fún Ọọ̀ni of Ifẹ̀ ní 48 hours ultimatum to reverse it immediately or else akọ̀ndúnnú iyọ̀. Ìjọba pé yọ̀ náà sí. Bàbá, ó jẹ́ nǹkan tó jọ mí lójú. Mo bá ní AS ń lé. Ẹ ti sọ nípa ọ̀rọ̀ Aláàfin of Ọ̀yọ́ kí wọ́n tó yàn. Yes, sir. Àwọn kan tẹ́lẹ̀ sọ nípa rẹ̀ nígbà yẹn ó fẹ́ jọ pé òun ló ń ṣẹlẹ̀ wọ̀nyí. Ìyẹn la ṣe ní agbúdọ̀ béèrè lọ́wọ́ yín pé what is your opinion about this again and again torí pé oníkànlá jẹ́ ó ṣe bàbá. Thank you, sir. Ẹ kú ìkàlẹ̀. Thank you, sir. Wọ́n máa ń sọ̀rọ̀ kan pé time will tell. Time will tell. Time will tell. What we have seen there is time that has displayed or exposed, has shown. Yes, sir. Òun ló ti show irú nǹkan tí ó wrong yìí ń bẹ. Time ló expose ẹ. Time. Yes, sir. Ọọ̀ni of Ifẹ̀ tó fi èèyàn jẹ ọ̀kanlọ́mọ. Yes, sir. Yes, sir. Ṣé ẹnìyẹn ló máa tún jẹ́ igbákejì Ọọ̀ni of Ifẹ̀? Rárá sà. Ok, kí ni ìwọ fúnra ẹ̀ tó béèrè question mi ní 34 lọ́mọ? Wọ́n béèrè lọ́wọ́ ara ẹ̀ náà. Bá a mú nǹkan tó gbé fọ́ọ̀nì of Ifẹ̀, nǹkan tó fi ta Ọọ̀ni of Ifẹ̀ lọ́rẹ, ó lè má tí ì fi ta Aláàfin lọ́rẹ. Ọ̀rọ̀ tìgbà tí the other man tí wọ́n ló pa bàbá Chief Judge of the Federation. Okay. Tó wá látọ̀yọ́, tó ṣiṣẹ́ ní INEC, tó ṣiṣẹ́ ní àwọn tó yan Tinubu. Okay. Kí lorúkọ kí wà nù ẹ̀mí ṣá. Kí lorúkọ tó ṣí fìlà lórí Ọọ̀ni of Ifẹ̀, tó ṣí fìlà lórí tó ṣí fìlà lórí the Chief Justice of the Federation. Lẹ́yìn tó ṣí fìlà yẹn tán kò tún wá pẹ́ wọ́n pa the Chief Justice ní táìmù yẹn. Nígbà tó lọ jalè tán tó kúrò láti INEC tó lọ jalè padà wá, wọ́n ló fi mọ́tò ta Ọọ̀ni of Ifẹ̀ lọ́rẹ. Ó yẹ kó lè mọ̀ pé Ọọ̀ni of Ifẹ̀ fún ara ẹ̀ is a gangster. Yes, sir. He's a gangster. Kẹ́nìkan dénú ọgbà yìí kó ló gbé mọ́tò tuntun wá fún mi. Màá bèrè pé ṣé ó ti rà fún bàbá ẹ̀ tẹ́lẹ̀. Dẹ́n tó bá lóun rà lọ́gbẹ́ fún bàbá ẹ̀. Mi ò ní ìdí ẹ̀. Kí lorúkọ máa yìí o? Wọ́n ló ṣí fìlà. Ó ti nú ẹ̀wọ̀n. Ó ti nú ẹ̀wọ̀n wí ní Senate. Nígbà táwọn Àtíkù ràn lọ́wọ́. Tí wọ́n ràn níṣẹ́ iṣẹ́ tí wọ́n ràn yìí. I wouldn't remember. What he was Omiṣore. Mo mọ̀ pé bàbá òkú gbàgbé nǹkan. Omiṣore. Ó ti nú ẹ̀wọ̀n. Ó win election. Then ó tún ṣí fìlà lórí the Chief Justice of the Federation. Láàárín oṣù méjì ẹ̀ wọ́n pa Chief Justice of the Federation. Wọ́n gbé sórí oyè. Wọ́n tún fi sí arúmọjẹ APC l'Abuja. Nígbà tó máa padà wá mọ́tò owó tàbùtàbù ló rà fún Ọọ̀ni of Ifẹ̀. Ó ti lọ jíṣẹ́ dé. They are all gangsters. Jésù. They are lọ́kọ́nù ìkígbe PSC ní gbogbo wọn. So automatically kí làwọn aráàlú kí làwọn ọba kí ló ń pè lọ́ba. Ṣé bẹ́ẹ̀ni tí òrìṣẹ́ ṣe láàrin ìlú ló ń jọba ìlú? Ṣé o lè pe Dangote kó wá jẹ Emir of Kano? Kò ní jẹ́.
kò ní jẹ́ kí ló fẹ́ tà ní Kánò o lè pe Marcus kó wá lọ jọba òde ayé mi ò ní jẹ́ bọ́tò lè pe Ayọ̀délé kó wá lọ jẹ pásítọ̀ Sẹ̀lẹ̀ afẹ́ lọ bẹ́ẹ̀ bá bọ̀ ọ́ tó bá bẹ̀ iṣẹ́ nìkan tó ṣẹlẹ̀ wà torí àwọn méètì ẹ̀ wà University of Lagos tó máa pín síṣẹ́ gbogbo wọn la rí sórí gbogbo wọn yẹn kì í ṣe issue tí Yorùbá need Aláàfin bá Ọ̀nìjà Ọ̀nì bá Àwùjalẹ̀ jà Àwùjalẹ̀ bá ọba Oǹdó jà kì í ṣe problem wa for now bí a ṣe máa gbé Àgbẹ̀kọ̀yà dúró padà bí a ṣe máa empower gbogbo ọdẹ ilẹ̀ Yorùbá bí a ṣe máa kó àwọn oníṣẹ̀ṣe jọ pátápátá bá ṣe lè gbá Kwara padà ìyẹn ló jẹ́ problem wa dẹ́ta máa tún raise bíi 6 7 8 ẹni tó jọ Ìgbòho àwọn tó sì lágbára ju Ìgbòho wa káàkiri ilẹ̀ Yorùbá Yorùbá tàn láti dé Brazil Yorùbá tàn láti bí dé Trinidad and Tobago ó dé Cuba ó dé káàkiri àwa ní ẹ̀yà ẹ̀ pọ̀ jù lábẹ́ ọ̀run ẹ wá wo àwọn tá a wá fi ṣe olórí àwọn tí yóò mọ ìtàn tí wọ́n gba bí ìtàn rí tí wọ́n ṣe history ẹni tó lọ ṣe then gbogbo nǹkan tí Ọ̀ọ̀ni kó mọ́ra ìjà ìlara náà jà kì í ṣe pé Aláàfin ò mọ nǹkan tó ń ṣe ó ganu sí ni ó da lábàá ni ó kàn jù bẹ́ẹ̀ ni ó mọ̀ pé ó ní ọwọ́ ajá ni ó tó ìjímèrè tó lóhùn ò lérè sá ọwọ́ ajá ni ó tó. tọwọ́ ajá bá tẹ̀. so ẹ jọ ṣé ní gbogbo nǹkan tí ẹ sọ wọ̀nyí kò tí ẹ relevant mọ́ nǹkan tó wà ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́ àwọn tó ń lé kúrò nínú abúlé ní Kwara dẹ́ntì Gumi àti Abdulsalam gbogbo ẹ̀ tó ń wá mineral resources káàkiri ilẹ̀ Yorùbá yìí tó bá ti kan Kwara ó máa kan Èkìtì tó bá ti kan Èkìtì ó máa kan Oǹdó ìyẹn ló yẹ ká wá ọ̀nà so kí ni Ọọ̀ni of Ifẹ̀ ò lè lọ sójú ogun kò tiẹ̀ mọ incantation tó lè sọ tẹ́jẹ̀ bá ń ru then Aláàfin pàápàá kò mọ nǹkan tó lè sọ tójò bá fẹ́ rọ̀ kójò má rọ̀ then bí àwọn dùndún làwọn méjèèjì. Oh God. So but kí wọ́n dáhùn question ẹ̀. Yes sir. Time ló expose ignorance àwọn méjèèjì ẹni tó jẹ́ ọ̀kan lọ́mọ ṣe ló yẹ kán dàdúgbò rẹ̀ kán nà báwo lẹ́yìn ọ̀kan ṣe fẹ́ jẹ́ ọ̀kan lọ́mọ tí Bíbélì dẹ̀ ṣàlàyé fún wa wípé ọmọ ò láyọ̀ lé ẹni ọmọ sì ló ṣe kí ni ló bímọ kí ni ṣe bí wọ́n ṣe ti Abíọ́lá tí wọ́n pa Abíọ́lá nìyẹn ó yẹ ká bá Ọọ̀ni sọ̀rọ̀ Abíọ́lá tó yẹ pé báyìí ló mú dání ó pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò kò rórí ara ẹ̀ tí tó fi kú kò rí orí ara ẹ̀ ẹnìkan wá gbórí ilẹ̀ ó lóun ọ̀kan lọ́mọ ṣé ìwọ ẹran ló fi súrè lé lórí ni àbí òjì ọ̀gẹ̀dẹ̀ méjèèjì yẹn relevant sir kò relevant ààrẹ ni bá wọn sọ̀rọ̀ ọmọdé ló ń da àwọn méjèèjì láàmú ọmọdé but àwọn ọmọ tó kéré jù yẹn jọba nínú Bíbélì wọn misbehave ọba Àgbọ̀ kékeré ló ti jọba and that guy is very ọba Àgbọ̀ I kudo to him he's a very brilliant young man ó gbọ́n ju ọba Benin ó gbọ́n ju àwọn ọba wọ̀nyí kí n má pè wọ́n ní rádaràda but inú ọkàn mi rádaràda ni mo pè wọ́n but kí n má sọ jáde mo ti sọ ṣé ẹ rí nǹkan tẹ́mi sọ nǹkan tá a bá fẹ́ ṣe ní kẹ́jẹ́ ká ṣe ó dàbí ẹni tó fẹ́ báyàwó ẹ̀sùn ó ti mọ̀ pé okó òun ò ṣiṣẹ́ ó dẹ̀ lówó lọ́wọ́ náwó fóbìnrin yẹn títí obìnrin yẹn ló wá ń fi nǹkan lé káàkiri nítorí òun láàrin ilé ó ní wọ́n ti jíṣẹ́ fún nǹkan ọjọ́ tóun bá ti bóbìnrin sùn lọ́sàn gangan ẹ̀mí ò máa bọ́ ó ní kí léèdì yẹn wá máa lọ ọjọ́ tá a bá máa ṣe àjòrú nígbà tó tún yá obìnrin yẹn tó wá lóru olóhùn nífẹ̀ẹ́ ó ní bẹ́yìn ṣe rò látàárọ̀ wọ́n dẹ̀ bá dí bẹ́ẹ̀ títí ọdún 3 ó ra mọ́tò fóbìnrin yẹn ó ra kẹ̀kẹ́ fóbìnrin yẹn ó ra gbọ̀ngàn ó ra jewelries irú àwọn bẹ́ẹ̀ yẹn kẹ̀rẹ́ lóbìnrin máa ń like obìnrin yẹn wá ní máyà kankan fún mi lẹ́ni èdè la máa ṣe kí ni èdè la máa ṣe kí ni kí ló ń fẹ́ ṣé wàá jẹ́ bí oúnjẹ obìnrin yẹn ti takùn mọ́lẹ̀ ni tó wọ́ hámà jáde lábẹ́ tírélà ló fà jáde ṣe nìyẹn sórí kọlẹ̀ ó tutù róróróróró kò sẹ́jẹ̀ lórí oko yẹn títí ó ti gbẹ ti pẹ́ ó
ó wọ 4 o'clock ó lóun mọ bó ṣe máa sọ fún ẹ ọkọ yìí ti wọ dẹ́ǹtì kí tó mí tiẹ̀ mi ò mọ bó ṣe rí ẹnìkan ló fọwọ́ gbá mi nídìí lóṣòdì ẹni gbogbo ẹ ò dẹ̀ wá nǹkan ṣe sí ó ní má pa mí sílé má pa mí síta lọ́rọ̀ àwọn méjèèjì ṣe o bọ̀ tí kò tó ìwọ ló béèrè jẹ́jẹ́ mi mo wà bí má jẹ́ kó yọ ẹlẹ́nu so lẹ́yìn tí yẹn kúrò báwo lẹ ṣe lè pè nìkan ló ọ̀kan lọ́mọ ẹ wo iye tó ń gbé fún Gani Adams ó di wàhálà sí lọ́rùn ó pẹ̀lú kan tí Gani Adams fi rọ́ọ̀lù Fáṣẹ̀hún tó gbẹ̀gbọ́n wá dànù iṣẹ́ náà ni oríṣi iṣẹ́ náà ni oríṣi yìí o oyè tó wà lọ́wọ́ Gani Adams sísè kò sí sáfídíkẹ̀tì lọ́wọ́ ẹ̀ ó ń Gani Adams kájí ó ń Gadi Adams ó ń Gadi Adams ó ń Gadi Adams kì í ṣe Gani Adams ó ń Gadi Adams ó kẹtàn ṣe rí but it's okay torí kan tẹ́mi sọ nípa time yẹn oníwàásù 3:1-8 only there is time for everything under heaven. Then Ephesians 5:4-9. Then Mark 13:33. Ephesians 5:15-16. Then Psalm 19:10-14. Then when you look at Romans 13:11, Proverbs 27:1-4, Esther 4:13-16. Only òun ò mọ̀ bóyá nítorí táìmù yìí lolúwa dáhùn sí torí àwọn Júù ó ní ọ̀rọ̀ yẹn o Aláàfin ọ̀rọ̀ yẹn o Esther 4 ó ní I'm going in to meet the king only if I come back if I didn't come back God so be it. He excelled. That's a woman. Esther, he excelled. Then àwọn wo ló fẹ́ ṣe tiwa àwọn tá a fi jẹ wọ̀nyí ti jẹ ayé kú Ọ̀ní ti ṣe gbogbo ẹ̀ káàkiri kò sí kan tó Ọ̀ní ò tí wọ́ bọ̀ nílùú yìí kó tó wá dọ̀ni bó fọwọ́ náà bó ti àmúlòmálà o àfọwọ́ra o àfọwọ́gbé o àfọwọ́dàrú o títí dàrẹ́ dẹ́nì yẹn náà tún dé láti Manitoba níbi tó ti lọ ṣe pásítọ̀ tó ṣe níbi tó fọ tọ́lẹ̀tì tó ṣe gbogbo ẹ̀ tó dé ó ṣe wá yíra ẹ̀ mọ́lẹ̀ olóhùn Muslim and the record is still very fresh. Kí ló fẹ́ gbà lọ́wọ́ àwọn onírọ́ méjèèjì yìí Ọlọ́run ò fẹ́ irọ́ God hate lie irọ́ ló kọjú àwọn méjèèjì síra wọn ta ló mọ iye tí Ọ̀ní gbà lọ́wọ́ ọ̀kan lọ́mọ ta ló mọ ọ̀kan tọkàn lọ́mọ ṣì máa tó gbé wá fọ́ ni ta ló mọ iye kéèsì tán ní lọ́jọ́ ta ló mọ bọ́ ṣe parí àtàwọn náà gbówó fún àwọn okùn wọn kàn kó for nothing ẹjọ́ sá ibì kan lọ́lọ́run máa gbà mú aláìṣòdodo because God hates lie. God hates lie. But kẹrin rántí pé we are all on the queue. Ikú ń bọ̀ lẹ́yìn Marcus. Ikú ń bọ̀ lẹ́yìn ẹ̀. Òtá àmì tó máa mọ sọ̀rọ̀ ikú ń sìn. Àwòrán ìgbọ̀n rí. Ó ti fẹ́ jòkó rí second time Tinubu. Jòkó kó rí. Wọ́n ti wá fi ẹ́ síbẹ̀ kí wọ́n náà ṣe president. Jẹ́rìí kan tẹ̀mí sọ. Kò sẹ́ni tó fẹ́ kú. Ẹ gbogbo yẹn so ẹ fà àwọn méjèèjì lẹ̀. Táìmù ló máa ṣètò wọn. Táìmù ló máa ṣe kí ni? Ó ní kí láǹfààní orógbó èyí tí a pa tí kò láwẹ́ èyí tí a jẹ tí kò kóró ó ní kí láǹfààní orógbó kí láǹfààní àwọn méjèèjì. Bàbá. Ẹ jọ̀ọ́ gbàgbé gbogbo ẹ̀ Ọlọ́run á máa ṣọ́ wa ó dàbí ẹni tó fẹ́ abuké ọkọ̀ abuké òkè ń bá abuké sùn lọ́sùn torí wọ́n ṣe máa páàdì ẹ̀ bẹ́ẹ̀ pé wọ́n gbé jáàkì sára mọ́tò ni ẹ máa fi fóòmù ẹ̀ páàkì bí méjèèjì kó tó lè sẹ́ mọ́tò lè sẹ́ tààrin yẹn ṣe rí ẹ̀ tó bá lò fẹ́ gbọ́ ọ̀rọ̀ kan ló sọ ó ní wọ́n lé wọn ò bá wọ́n wá wọn ò rí ọ̀nà tó mi gbà wọnú àgbọn wọ́n lé wọn ò bá ṣùgbọ́n tó wá sọ fún wọn pé ẹ kìlọ̀ fọ́mọdé kó yé rìn nígbàdo ẹ kó má arákùnrin náà lójijì ìgbọràn tán tẹbọ rírú ó ní kúrúkẹrẹ ó di ilé aláwo ta ló ṣoògùn fáwọn méje ìtàn ní kó da Yorùbá rú. hallelujah wọ́n fẹ́ da Yorùbá rú. ẹ̀ta ló ràn wọ́n ṣe àwọn tí ò mọ̀ tán Yorùbá wa Yorùbá wa wọ́n ti pàtó fún Aláàfin sìn ara ẹ̀ tí wà lè jẹ́ adé ọmọ mi ti wá tún gbogbo ẹ̀ka ní ládé ọba bàbá àwọn adé bàbá àwọn gbà fún wọn tó máa bèrè pẹ́sọ̀ mi torí má jẹ́ ká ibò ń wò wá lọ́wọ́ fún ẹgbẹ́ àwọ̀ ra wa wọnú Oǹdó lọ àti wà lódò sílẹ̀ jẹ́ ká tẹ bírèkì
ẹ ṣé bàbá. Yes, sir. Thank you very much. Yes, sir. Gbogbo ìgbà la máa sọ pé a máa rí yín bá ẹni ká má máa sọ bẹ́ẹ̀. No, ẹlẹ́rìí mi lójoojúmọ́. Ẹ̀rí pé àwa náà we move very far away nítorí pé a mọ̀ pé ẹ̀ sí ẹ smart ẹ máa wo iṣẹ́ ni. tá a bá dé bí ń gbà yà ní báyìí bí Bẹ́ẹ̀ òun sir. là ṣe wá rárá so ìgbà tá a dẹ̀ wá dé yìí sí àti báyìí Bẹ́ẹ̀ sir. so nígbà kó ìgbà tó bá yẹ ká máa báyìí a máa báyìí. Thank you, sir. ẹ ṣé bàbá. Now ìjọ mímọ́ ibi tí ọkọ̀ ìjọ mímọ́ ń lọ lónìí ǹjẹ́ àwọn ọmọ ìjọ mọ́ fúnra wa àmọ́ direction ẹ̀ ìjọ mímọ́ yẹ kó ní university ó yẹ kí ìjọ mímọ́ ní secondary school ó yẹ ká ní ọjà ká ní police station bó ṣe wà nù máàpù tí bàbá Ọ̀ṣọ́fà gbé sílẹ̀ bàbá kí lẹ́yìn àgbààgbà ń ṣe nípa ẹ̀. Jọ mo fẹ́ fọlọ́run bẹ́ẹ̀ bí wọ́n ṣe ti ẹ̀gbọ́n mi gbẹ́kẹ̀ pa Ọlọ́run ní tiẹ̀ o ṣé rí nǹkan tẹ́mi ń sọ nǹkan tẹ́mi ń sọ mo mọ̀ ìwọ lè ní ibi tó ti ń wẹ̀rí fún ẹ èmi ò ní jẹ́ kí wọ́n rọ́ mi ní sí kòtò bíi ẹ̀wọ̀n ní ẹ̀kẹrin mo sọ fẹ́ gbọ́n mi báwo ni wọ́n ṣe fẹ́ fi ẹ̀jẹ̀ kẹrin níbi tí nǹkan ò ti sẹ́tù yìí òkè bíi láti sọ oníbàdàn mi àbúrò mi akẹ́wà kọ́wọ́ tì mí mọ́ náà mi ò lè kọ́wọ́ tì í mi ò sí nlé dẹ́tà ẹ̀ bá ṣọ́ra ṣé náà máa pè mí lóyìnbó bàtà àwọn ṣẹlẹ̀ yìí bá lù ẹ́ pa mo wà l'Amẹ́ríkà wọ́n ní ṣe mo ti gbọ́ bí ẹ̀kẹrin ṣẹlẹ̀ kú sí Olówú parish àbí níbo bẹ́ẹ̀ni ẹ̀wọ̀n ló kú mo ní ẹ̀kẹrin ṣẹlẹ̀ nígbà tí bàbá mi ṣe wà ní 100 àwọn ẹ̀gbọ́n ẹ̀ ṣe wà gbogbo àwọn ọmọ ṣe wà kí ló ṣe ó jábọ́ lórí obìnrin ni wọ́n ló ti wàásù ní church ó ti ń kọrin ọ̀run ìgbà wo lè èmi tí mo ń kọrin ọ̀run bíi sí ọjọ́ mi ti yá ni báwo lọ́run ọ̀run ti wà báwo làjẹ́ ṣe mọ orin tí wọ́n kọ lọ́run tí ó mọ orin ọ̀run já ó ti lọ sọ́run rí tó ti mọ orin ọ̀run bá ti fẹ́ tàbí bá ti fẹ́ sìnkú sí mo ní orin òkú ṣé òkú tún lè gbórin akọ́tún àtúbẹ̀ sí mú bọ́ǹsì à ń ṣe tékèwé à ń jẹ starter à ń jẹ ráìsì gé ẹran méjì ó lè gun náà fi sórí ìtòun ṣé orí ẹ̀dọ́ dùbúlẹ̀ ẹni ò fẹ́ jẹun ṣé rí question tó béèrè yìí ó máa gbọ́rọ̀ lẹ́ni then ọ̀rọ̀ tó máa gbọ́ ẹ̀ máa fi tú ẹ ká torí nǹkan tó ṣẹlẹ̀ ni pé they have taken the advantage of we Nigerians ìjọ yìí ìjọ Kútọ́nù ni ìjọ Kútọ́nù ní ìjọ Sẹ̀lẹ̀. bẹ́ẹ̀ ni ìjọ ẹni tó wá láti Kútọ́nù ló ní tẹ́ bá wo ta ló wà ní the first church ní Èkó ní Makoko kí lorúkọ olùṣọ́ tó wà ń bẹ̀ Ìgùn ló wà ń bẹ̀ sà ta ló wà ní headquarter tọ́ṣọ ló wà ń bẹ̀ ta ló wà láwọn church ńláńláńlá that is nǹkan tó ti kọ́ ọ́ lẹ̀ nǹkan tó pa àjọsẹ̀ làwọn ọmọ ẹ̀yìn ẹ̀ implement ta ló ń head Ìbàdàn nùnẹ́yàn níbo ló ti wá. Then when you look at the whole thing tó bá wẹ̀ tó wà ní bàbá kí lorúkọ tó ń pe máa tó wà ní Makoko tó wà Makoko ìwọ tó béèrè question pápá ò mọ́ Igun náà ni màá rántí orúkọ ẹ̀ so automatically ó ti tún gbéra ẹ̀ bọ̀ díẹ̀díẹ̀ wọ́n ti fi sí nǹkan káàkiri wọ́n tún fẹ́ showcase ẹ̀ Benjamin ti wà ní Chicago bó ṣe eré bí ó ṣe eré ó ti wà ní Chicago ó sá kúrò ní Texas ó sá lọ sí Chicago then ó ní bóun tiẹ̀ lọ training school ìṣẹ̀lẹ̀ bóun tiẹ̀ lọ ìjọba báwọn ni then lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mo bí tọ́ṣọ̀ ó dúró síbi tó ti ṣe 40 years anniversary kò sẹ́ni tó lè dá ọmọ ṣẹlẹ̀ rú kò tó lè dá ọmọ bàbá òun rú àwọn ọmọ bàbá àwọn gbogbo wọn wà kán pé ìfẹ́ wà láàrin wa ẹ̀kíní kan ṣe gbogbo ẹ̀ nígbà tá a ti ń dáwó sí wọn lápò ṣebí ṣọ́ọ̀bù lọ́ṣọ́fà sílẹ̀ fún gbogbo wa ṣọ́ọ̀bù ló sílẹ̀ ṣọ́ọ̀bù ló sílẹ̀ ẹni tá a mọ̀ ríta tẹ̀lé wọ́n lẹ́nìkan nílùú ẹ̀ wọ́n lé àwọn kérékù lé Ọ̀ṣọ́fà dànù àwa la gbà á mọ́ra wọ́n ṣẹ̀ wá tó ìtàn lọ sábẹ́ òkúta wọ́n ní ó bá bẹ́ òkúta tán
ìyá ẹ̀ wá láti ìmẹ̀kọ nínú igbó àṣẹ tó wá dìde abẹ́gàì ó dínú igbó bí ọ̀bọ àròkọ dá síbẹ̀ àrí fáàmù dá síbẹ̀ ààrẹ anything dá síbẹ̀. Then why are we living a fake life? Why are we living a fake life? Because when you look at it, Matthew 15 verse 7 to 9, Luke 20 46 to 48, Jeremiah 9 verse 4, Matthew 23 27 to 28, Matthew 7 15 to 16, 2 Peter 2 1 to 3, Matthew 24 then Proverbs 26 verse 24 to 26, then 2 Corinthians 11, then 13 to 15, Luke 12 1 to 3, then Proverbs 12 verse 5, 1 John 4 verse 1 to 3. So when you look at all these things I'm quoting for you, sir, it looks as if lẹ́yìn tá a dé tán nǹkan tó jẹ́ kí n fẹ́ mú ẹ délẹ̀ ni pé leadership Ọlọ́run ló ń kó battery sínú ẹ̀. Then prophet Jeremiah wà ní sọ fún wa pé láti inú oyún lòun ti dá ní wòlíì. Nǹkan tó dá wa sí dídàárọ̀ ní idleness. Yes, Celestia is not a factory, it's a shop where people sell perishable goods. Who are the perishable goods? Àwa ọmọ ọjọ́, we can die at any time. Ẹni tá a bá rí la rí, ìjọ ò ní register. Ìjọ ò ṣe kí ni kò ní register. Then when you look at all what we are facing in Celestia dàbí mọ́tò tó ń lọ lójú omi. A fẹ́ wọ ship láti bí lọ sí New York. Gbogbo wa kúnnú ship. Then nígbà tá a dáàrin méjì, captain tó ń wa ship yẹn lọ. Ó dẹ̀ bẹ́ láti inú mọ́tò ẹ̀sẹ̀ má wọnú wọn ó dẹ̀ bẹ́ sódò nígbà tá a máa rí ṣáàkì gbé mi bó ṣe lọ ní Jonah 1 Jonah 2 Jonah 3 ó ní tí mo bá tún lè rí funfun ọjọ́ ó ní màá sin Ọlọ́run ṣùgbọ́n Ọlọ́run ti parí iṣẹ́ kí ọ̀ṣọ́fà tó dé ìyá mi ti bọ́kùnrin kọ́ ọ̀ṣọ́fà tó dé ìyá Ayọ̀délé ti bọ́kùnrin ó ti bí Ayọ̀délé lọ́kùnrin kó tó dé Oǹdó tó dé fìlà lórí ẹbí ẹni tápẹja ní Ìdó yìí sìn wọ́n ti bí lóbìnrin kó tó dé kò sí nǹkan tó ṣọfọ ìjọ ṣọfọ lè ṣe fún wa a kàn ń dáwọ́ síbẹ̀ tó ń kọ lọ sí mẹ́kọ́ ni tó ń kọ lọ sí Kétu tó ń lọ bàlá ẹ mọ iye ìyàwó títọ̀ ṣọ ti fẹ́ ó ti bí àwọn máa tún bẹ̀rẹ̀ kẹfà lọ́wọ́lọ́wọ́ ń sìn dẹ́nu ẹ̀wọ̀n nǹkan tó wà lọ́wọ́ ọdún lóyún ó jẹ́ tó lọ mọ́ kékeré kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ẹ̀wọ̀n nǹkan tó ṣẹlẹ̀ káàkiri ó dẹ̀ ń sọ̀rọ̀ pé ìjọ yunifásitì ṣèbí tá a bá ní àkójọ la máa ní yunifásitì perishable shop ni wo àwọn secretary church yìí ń sìn ẹ̀tọ́ àwọn tó ń ṣe secretary bàbá tó ń interpret fún bàbá tó ń rìn káàkiri tani bàbá ṣe é rántí pé the lower court and the higher court ó ti fún wa ní verdict pé ká lọ constitution ká yan pastor but wọ́n lọ sí gùn wọ́n lọ ṣiṣẹ́ lé gbogbo àwọn Yorùbá lórí kọ́ má lè pariwo kóòtù Ìlàró ó ti dá láàrin Mobi yìí náà àti kí lórúkọ boy man tí ó wá láti ó ní Ọ̀ṣọ́fà tó ní bàdá ti ta sẹ̀lẹ̀ fún pastor ọmọ Abẹ́òkúta tó lóun fẹ́ ṣe pastor sẹ̀lẹ̀ tipátipá tí wọ́n náà fẹ́ ṣe èrè tó lọ Ṣónẹ́kàn mi ò rò pé ó rántí kankan ṣá Ṣónẹ́kàn ni sá ìwọ ló dẹ̀ béèrè question so when you look at the whole thing gbogbo ẹ̀ láti yanjú then a tún lọ sí Supreme wọ́n tún ní ẹ lọ ẹni tó fẹ́ dájọ́ ní Supreme pé ó ní òun mọ̀ ń pa sẹ̀lẹ̀ òun ṣe sẹ̀lẹ̀ rí kì í ṣe nǹkan tí bàbá sọ rèé ẹ padà lọ́lé ẹ lọ yàn òun láti wà lórí ẹ̀yìn o wọ́n tún wá parọ́ fún Mobi yìí náà pé tó bá ṣe 20 years 18 years níbẹ̀ ojú ẹ̀ hàlà ẹ wo bí táwa tàbá lè ṣe irọ́ lè kàn wí ó ní Olúwa ò fẹ́ irọ́ God hate lie Olúwa ò ṣe kí ni kò fẹ́ irọ́ rárá àwọn èèyàn dẹ̀ lè ṣe láì parọ́ irọ́ ni wọ́n fi ń gboyè nísẹ̀lẹ̀ irọ́ ni wọ́n fi ń gbàmì róró irọ́ lọ́sà kéèyàn máa dúró dẹni tó ní ìṣòro lójoojúmọ́ lọ́fíìdà tó ń gbà níbi ọpẹ́ wọ́n tún tó sínú ṣọ́ọ̀bù wọ́n tún ní káwọn ìyàwó wọn máa ta ẹjọ́ sá níbo la fẹ́ bá yàrá jáde sínú ilé téèyàn ò bá ti lo ẹni olùṣọ́ tó lóun fẹ́ ṣe olùṣọ́ tó o bá ti lọ́pọlọ tó o bá ti lówó ju church owó church ló máa ná
but tó bá ti lówó tó bá ti lọ́pọlọ tó ní nǹkan tó lè fọwọ́ ṣe church ló máa náwó ẹ̀ léèlà ìṣà church ló náwó mi léèlà ìṣà yìí o church ló náwó ẹ̀ gbogbo ilé ìtọ́ṣe síbi àgbà báàgì sìmẹ́ǹtì kan lọ́wọ́ ọmọ ọjọ́ no kí la fẹ́ fi ṣe àwọn tó sáré wá báyìí pé ìyà ń jẹ wọn kó tó wá máa di wàhálà lé wọn lórí kó wá máa pè wọ́n jáde ní Sunday pé wọ́n jẹ gbèsè níbo ló ti ṣe irú ẹ̀ ìdí mo ló jẹ gbèsè náà sí ṣé ọ̀run àbáyé ṣèbí àrùn ti pé ó ní ọ̀tá ìgbẹ̀yìn kan tó kù tá a máa parun ní ikú ẹni tá a jẹ ní gbèsè ní ikú. So when you look at it, it's our idleness ló jẹ́ ká pẹ́ níbi tá a dé yìí nítorí pé àmọ́ bí tá a máa tún yà sí kí ló dé for idleness yẹn Proverbs 31 verse 27 Matthew 20 verse 6 to 8 Exodus 5 verse 8 Exodus 5 16 to 17 Matthew 12 36 Matthew 20 verse 3 then Luke 24 11 Luke 20 verse 3 Matthew 12 36 then Proverbs 9 verse 15 2 Thessalonians 3 2 6 to 11 then 1 Thessalonians 2 verse 9 1 Corinthians 5 verse 10. So when you look at all these things, idleness, they know that why ṣàlàyé wa ní Matthew 23 1 to 4 ó ní ká má jẹ́ kán dẹrù rù wá nígbà tí wàhálà yẹn bá dé àwọn àgbà wọn yóò ní nawọ́ sí kìíní ìwọ̀n ní fọwọ́ kan. Then when you look at Matthew 23 again verse 16 17 ó ní wọ́n ti fi eléyìí tó jù nínú òfin ó ní wọ́n ti yọ kúrò ìfẹ́ kò sí. Then when you look at 1 Corinthians 13 1 to 5 ó ní kí o ní gbogbo ẹ̀bùn láyé láìsí ìfẹ́ tọ́ṣọ̀ ń gbọ́ lọ́pàá kiri. Where is Psalm 127? Where is what Psalm 127? Then mo bí iná kọ́lọ́pàá ń kó bọ̀ sílé ń kó gbogbo ẹ̀ káàkiri ó ń gáìdì ara ẹ̀ kí ló ń gáìdì ara ẹ̀ fún? Tẹ́ni tó bá ń fa lọ bá ti fà sínú náà kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó sẹ̀tù atọ́kùn ẹ̀ torí kò lè jáde láì jẹ́pẹ́ nìkan mú dání àwọn church àtútù róró ṣé tó bá gbé bá ṣe bá rèé ṣé èèyàn ṣì máa pẹ́nu sẹ̀lẹ̀ tó yìí tó bá jẹ́ pé bí bàbá ẹ̀ ṣe ṣe rèé bámúbámú ni mo yó bámúbámú ni mo yó èmi ò mọ̀ bébí ń bọ̀ ọmọ ẹnìkan bámúbámú ni mo yó ìlú táwọn alàgbà sẹ̀lẹ̀ ń lù káàkiri nìkan ní sọ bámúbámú ni mo yó àkàn tó lè kọrin sọ ní fún wọn ni wọn lè sùn nílé lọ bínú tó àjọ wọn sẹ̀lẹ̀ dá mi ò mọ̀ bí ó ti ṣe iwájú lọ́lọ́kọ̀ wá lọ ẹ̀yìn kọ́ lọ́lọ́kọ̀ yìí wà lọ àwọn ó ní ẹ̀ṣin biribiri kẹ́bọ̀ mi o iwájú lọ́lọ́kọ̀ sẹ́lẹ̀ wà lọ ẹ̀yìn kọ́ ní sẹ́lẹ̀ yìí wà lọ a ò mọ̀ yé o a ò mọ̀ ẹ̀bí tó bá parí ẹ̀ nígbà táwọn ìgbìmọ̀ yìí ń kó oògùn wá láti Kútọ́nù tó ń gbé lọ sí gbogbo ọ̀run wọn àwọn tó ń ta ṣùtánà káàkiri sẹ́lẹ̀ àwọn ìgùn tó wà ń sẹ́lẹ̀ wọn yàtọ̀ sí Fúlàní wọn yàtọ̀ sí Fúlàní gbogbo investment Ọlọ́run bá mọ̀ ń pa ẹ̀ pé ó máa ní lárí àlèṣà ní Fúlàní ń bẹ àwọn agbẹ̀yìn bẹ bọ jẹ́ àwọn ló wà ń jọba lọ́wọ́ ń sìn àwọn ló wà ń jọba àti fèsì lagun kọjá lagun tí bàbá ẹ̀ ní problem níjẹ̀bú-Òde tó lóun tó fẹ́ help táwọn British teach bàbá ẹ̀ ní hard lesson àwọn ẹ̀ náà pè ní olórí ń sìn Lágún Adésànyà ọkọ̀ àbà bèbí ọkọ̀ àbà bèbí àwọn ló fẹ́ lead ń sìn ẹ̀rí gbogbo bí tọrọ wa yunifásitì ó dẹ́ ń sọ̀rọ̀ o rò pé kọ́bọ̀ náà fi kọ́ yunifásitì ni we are all living in the middle of the liars people are all leaders in Celestial liars nígbà tí ẹ ti parí iṣẹ́ 3 years ẹ tún lọ gboyè mi mother Celestial damage Celestial butterfly Celestial then grandmother Celestial iriakari Celestial then wait rely on lie. Proverbs 17 verse 4 Proverbs 19 22 Job 24 verse 25 then Proverbs 30 verse 6 then John 8 55 John 8 44 then he was telling us about lie. Then Genesis 26 1 to 10 Jeremiah 50 33 then 1 Samuel 7 then 1 Isaiah 50 verse 7 then Genesis 23 11 Genesis 21 to Jeremiah 21 to 8 then when he said in the book of Jeremiah 39 then he said a lot of things there ṣùgbọ́n sọ tẹ́lẹ̀ ó ní èmi yóò máa sọ̀rọ̀ sí yín létí kí la tún gbọ́n sí àwa dẹni tó ń jẹ bọ́ káàkiri after June the first Sunday in June
ẹbọ jíjẹ bẹ̀rẹ̀ bó bá lọ yàgò bó bá lè lọ yàgò bó bá lè lọ yàgò ìjọ ìbàjẹ́ èèyàn mẹ́rin ló wà ń bẹ̀ wọ́n á wówó ra màlúù bẹ́ẹ̀ ni pé wọ́n gbádùn wọ́n wá jẹ́jẹ́jẹ́ ìjẹmọ́lẹ̀ àwọn yẹn náà wá wọ sùtánà tó ti pàtì láti January wọ́n fẹ́ lọ gba take away ó ti dìjọ ìjọbi tó ti fẹ́ lọ wọ Arsenal tó máa ra kóòkì tó ń gbé síwájú mú kéde bó bá béèrè pé Jésù sunkún wọn mọ́ mi tó wà tó bá béèrè lọ́wọ́ olùṣọ́àgùntàn mú nǹkan wá wàásù a máa wàásù ọ̀ṣọ́fà nígbà tó cross border tó lọ sí àkàngẹ̀ tó jò pa wọ́n tí lájá sómi tí ọ̀ṣọ́fà ju ẹyin tòmí sún sẹ́yìn láti time sí time rí ṣé kò sí progress. So my brother question tó béèrè yóò bẹ́ẹ̀ bó kàn jábọ́ síbi tí yóò yẹ kó lọ talent lólúdùkú kan ló ń bẹ̀ ń sìn talent làwọn èèyàn kan rí lòun ṣẹlẹ̀ tó bá ní talent á excel ẹni tó bá fún lẹ́bùn wòlíì ẹ̀wò kọ́ńtàǹsì kò sí wòlíì mọ́nú ṣẹlẹ̀ kò sí wòlíì òsínú ṣẹlẹ̀ mọ́ tó bá ti kọjá 50-60 kó máa gbàpò sí apá kó máa rìn káàkiri láti tọrọ owó district zona evangelist province providence damaging director collins gbogbo ibi tá a ti rí àwọn tó ń formulate kìíní kò yé mi wọ́n wá ṣáà ni wọ́n dà á lẹ̀ àtúmọ̀lé yẹn àti ìmọ̀ye tó máa lò ní January sí wọ́n tún kóra àwọn jọ sí mẹ́kọ Oyèmí Àtúndé a ṣe máa jẹ Oyèǹdé bọ́rọ̀ ṣe ń lọ yìí a ṣe máa jẹ Kitikas àti máa jẹ Lexus Suna Evangelist Lexus nígbà tó bá yá a ṣe máa jẹ kò kúkú tì máa gbowó ẹ̀ nígbà tó yàn bá gbowó evangelist when you preach from Abẹ́òkúta to Ìjẹ̀bú-Òde you are an evangelist nobody supposed to collect money from you. Wọ́n gbowó evangelist wọ́n gbowó senior evangelist wọ́n gbowó superior evangelist lórí evangelist wọ́n pín sí mẹ́jọ. And when you look at John 8, John 4 and John 9 now said and when you look at John 19 John 9 4-5 ó ní ẹ jẹ́ kí n ṣiṣẹ́ because night will come when I will not be able to walk again. That's what he said. Then àwọn mélòó ló ń ṣiṣẹ́ ní Zelensky ọmọ wa kúnlẹ̀ a kàn ń gbọ́ àwọn bímọ ní Zelensky ni láti time ọ̀ṣọ́fà títí di wákàtí yìí látọ̀dọ̀ àwọn ègùn títí tí wàá di tábìlì wọ́n ṣe bímọ ẹ̀wọ̀n ò lè gbọ́ wedding ò lè gbọ́ wedding yẹn nìkan náà dì mú ikú bóbìnrin sùn dákú obìnrin tó rìn smart ìgbà tó jọ ẹni wọn ẹni pé ẹsẹ̀ ẹ̀ yọ tó bá lọ ni wọ́n bá wọn sùn kún kẹsẹ̀ wọn ti gan náà wọ́n máa rọ mi gbóná sí wọn lábẹ́ ìgbà tó wọ̀ ìgbà tó fẹ́ jẹ lọ́la wọn rí wọ́n á jẹ́ tó wá jíṣẹ́ ìpèsè. àṣekọ́mọ yẹ I don carry am come better information superb advertisement we no get the rival to get update and get informed talk to Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.